ìran mẹ́ta ló wá fi hàn mí wí pé káwọn ènìyàn kọ́ ṣe kí ni kíákíá ìran mẹ́ta ló wá fi hàn mí pé káwọn ènìyàn kọ́ ṣe kí ni kíákíá ìran àkọ́kọ́ àgbẹ̀bẹ̀rẹ̀ sáà ìran àkọ́kọ́ ìwọ́n tó bá lè ra lantern méjì lálùwá ní kára ṣe kọ́ mọ́ ìpìtì ẹ̀ bá mi sọ̀rọ̀ lórí wásà bàbá mo fẹ́ ra lantern nǹkan tó kọ́ máa sọ síbẹ̀ ni mo fẹ́ ra lantern ẹ̀ fọwọ́ dàkà tó lọ báyìí tó bá sì lè ra tó lè gbé wá ní problem ọkùnrin wa náà wà bílẹ̀ bí odò burú bíbá ká tó dé bá kọ̀ ọkùnrin wa wọ́n kú sí tòdó tó bá pọ̀ láti kú ìwúwo mọ́tò sọ́kùn lọ sí ìdìbò òde sọ́kùn dáábà pé kọ́ já ilẹ̀ ní odò burú express junction tó bá ti já ilẹ̀ ní odò burú express junction ìwọ́n kò gbé ọ̀kadà láti bẹ̀ sọ pé ọkùnrin wa ló gbọ́ ní ṣọ́ọ̀ṣì bàbá ní jìyà ni wọ́n máa gbìyànjú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni olùdíjọ́ mẹ́sàn-án la fi wà bíbá láàyè méjì ìyá ni orí ohun olúwa èmi ṣiṣẹ́ lé lórí látàrí ẹgbẹ́ ìgbàlódé ọ̀pẹ méjìlá bí látàdé ní kí iṣẹ́ olókàdé ẹ̀dẹ́ kékeré ẹlẹ́kẹ́jì àgbo méjìlá àgbo tí wọ́n máa ń lò nígbà ìbẹ̀ tí wọ́n máa ń lò méjìlá olúwa ní kí wọ́n rà tí a bá ti gbé agbo yẹn tó bá ti pé méjìlá ká tó gba ẹ̀mí mu olúwa sọ tó bá ti pé méjìlá ká gba agbo ẹ̀mí mu irú àgbàdé ẹlẹ́kẹta pẹpẹ tí wọ́n máa ń gbẹ̀ẹ́ni ká àwọn pẹpẹ tó wà nínú ọkà yẹn ká pàrọ ẹ ká gbé pẹpẹ yẹn kúrò ìwọ tó bá lè ra pẹpẹ pẹpẹ tó wà ń bẹ pẹpẹ tó fà yìí ìwọ tó bá lè ra pẹpẹ ẹyẹ ká péré bá mi sùn lẹyìn program yìí tó bá sì ra pẹpẹ yẹn ó máa ra pẹkẹtì àbẹlà tó bá dé pẹkẹtì àbẹlà pẹlẹbẹrẹ mẹsànán ló máa ra tó bá dé parí pẹkẹtì pẹlẹbẹrẹ kára ẹjẹ súre sẹ nínú ọdún yìí ayọ ló máa fi parí ọdún yìí lórúkọ olúwa àtìgbàméjì kẹgbèsè lẹ́nu wà rẹ̀ àtìgbàméjì lábẹ́nú àtìgbàméjì ẹja gbàdúrà márùn tó kù àdúrà àkọ́kọ́ rẹ̀ àdúrà kẹta sọ́ọ̀rì àdúrà kẹta olúwa oríire tí mo ti ń lé láti january tó tẹ̀lé lọ́wọ́ jẹ́ rí gbàgede ọdún ètò parí lẹ́sìn ìdájọ́ sọ fẹ́ pọ́n ètò parí ṣọmọye lé táwọn èèyàn ti pè mí pé kí n súre fún wọn pé dáàdi bá mi súre sí ilé yẹn ṣọmọye lé táwọn èèyàn ti pè mí pé dáàdi bá mi súre sí ilé yẹn tí wọn ó mọye lé ká ti súre sí lẹyìn tó kọrin parí. mo bẹ ọlọrun mo bẹ adáàdá mo bẹ àṣẹdá ìwọ ni kò mọ ràdú ẹ dáadáa sọ pé olúwa ohun rere tí mo ti lé láti january february march april may june july august september october november december bá a bá kí ọdún ìtọ́ parí orí ẹni tí mo ti lé yẹn. Yo terminó.